pẹ̀lú bí ìjà àti orogún àti ọ̀tá bó ṣe wà láàrin àwọn gbajúgbajà òṣèré tíátà Yorùbá méjì ni Alhaja Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, tó sì jẹ́ pé níṣe ni Ìyábọ̀ Òjó ní kì í fẹ́ dárúkọ Lizzy Anjorin tàbí tẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀ sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Níṣe ló máa jẹ́ kàyéfì àti ìyàlẹ́nu fún àwọn kan wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ láti oṣù bíi mélòó kan Ìyábọ̀ Òjó ó ti ń dárúkọ Lizzy, ó ti ń gbé ọ̀rọ̀ ẹ̀ sí orí ẹ̀rọ ayélujára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti ń sọ nípa Lizzy lórí ẹ̀rọ ayélujára rẹ̀, èyí tí ó yà àwọn èèyàn lẹ́nu pé kí ló dé tí Ìyábọ̀ Òjó tó fi yí ìpinnu ẹ̀ padà, ṣùgbọ́n tó jẹ́ pé àṣírí tó wà lẹ́yìn eléyìí ní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní àmúwá fún yín nínú ìròyìn tí ẹ fẹ́ gbọ́ àti èyí tí ẹ fẹ́ wò yìí. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ọ̀tá àti ìjà pẹ̀lú orogún ó wà láàrin Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, kódà tó jẹ́ wípé níbi tí ìjà àwọn méjèèjì lè dé wọ́n padà kó ọ̀rọ̀ wọn dé ilé ẹjọ́, tó sì jẹ́ pé àwọn ọ̀rọ̀ burúkú, àwọn èpè ńláńlá ní Lizzy Anjorin ló máa ń gbé Ìyábọ̀ Òjó ló máa ń gbóhùn àtàwọn ọmọ ẹ̀ṣẹ́ lórí ẹ̀rọ ayélujára. Bó tilẹ̀ jẹ́ pé onídàájọ́ obìnrin tí wọ́n kó ẹjọ́ lọ bá ní ọdún díẹ̀ sẹ́yìn ó gbìyànjú láti bá wọn parí ìjà gẹ́gẹ́ bí abiyamọ òdodo, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn méjèèjì wọn ò máa gba ìjà wọn ò parí, tó sì jẹ́ pé láti ìgbà náà ni ìjà àwọn méjèèjì ló ti wá lágbára kọjá sísọ. Bó tilẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó òun ti lérè pé òun yóò fọwọ́ òfin gbé Lizzy Anjorin fún bó ṣe ń ba òun lórúkọ jẹ́ tó tún bí òun àtàwọn ọmọ òun ṣépè, ṣùgbọ́n tí ò tí ì ṣe bẹ́ẹ̀, tó sì jẹ́ pé láti ìgbà náà ni Ìyábọ̀ Òjó ìlú ti máa ń yàgò fún ọ̀rọ̀ Lizzy, ṣùgbọ́n láti bí oṣù mélòó kan sẹ́yìn Ìyábọ̀ Òjó ó máa tún bẹ̀rẹ̀ sí ni máa gbé ọ̀rọ̀ Lizzy Anjorin bẹ̀rẹ̀ sí ni máa gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Kódà nígbà tí ọkọ Ìyábọ̀ Òjó Paul Ho tí ó sọ pé ìyàwó òun àti Lizzy Anjorin kan jọ wá jà kí wọ́n jọ ja ẹ̀ṣẹ́ kí òun gbé mílíọ̀nù 10 náírà sílẹ̀ fún ẹni tó bá jẹ́ olúborí, níṣẹ́ ni Ìyábọ̀ Òjó tó ṣe fídíò lórí eléyìí tó gbé sórí ẹ̀rọ ayélujára rẹ̀. Eléyìí làwọn èèyàn sì fi ń wòye pé kí wá dé tí Ìyábọ̀ Òjó tóun náà tó fi ń gbé ọ̀rọ̀ Lizzy sórí ẹ̀rọ ayélujára tó sì ń fún Lizzy èyí tí kì í ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ Ìyábọ̀ Òjó wọn ti bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wa pé nítorí Ìyábọ̀ Òjó ó ti da ọ̀rọ̀ ọ̀hún sí Lizzy Anjorin lára ló fi ń gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní Ìyábọ̀ Òjó kúkú wò pé nígbà tí Lizzy tí ó ti ń fi òun tó ti ń sọ̀rọ̀ burúkú sóhun lórí ẹ̀rọ ayélujára, dípò tóun yóò fi dákẹ́ tóun yóò jẹ́ kọ́rọ̀ ọ̀hún kí ó máa káwọn lára kóun kúkú sọ di nǹkan tí ó máa tún ràn òun lọ́wọ́ tí ó tún máa mú owó wọlé fóun. Èyí la gbọ́ pé Ìyábọ̀ Òjó ni ló fi ń fi ọ̀rọ̀ yìí gbé sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé ní ìparí ọ̀rọ̀ náà ni yóò ti polówó àwọn fíìmù àbíṣẹ́ tó bá ń bọ̀. Èyí la gbọ́ pé Ìyábọ̀ Òjó pinnu pé ọ̀rọ̀ Lizzy Anjorin tó bá ti sọ tó ti ń rìn kiri òun yóò gbé sórí ẹ̀rọ ayélujára òun tóun yóò sì máa fi polówó ọjà tòun láti jẹ́ kí ó ràn òun lọ́wọ́ kí ẹ̀gàn tí Lizzy ń pè òun kó lè bàa máa di owó àti ògo fún òun nítòótọ́.